tí ìbá àlàbá ṣe bó lè wọ̀ ní orí ojú mi rọ́pò lójú mi kò ní àti níbi ayé amalóhùn àkọ́bí lọ́bì ìfọ̀. Ọ̀yà pẹ́rẹ́ bí ewé bá bàbá mi kòrò rí ọdún tẹ̀ láyà òwúrọ̀ kò ní lò kọjá kọ́ òní bẹ̀rẹ̀ ọmọ kọjá kọ́ náà. Ṣọ̀gbọ́ òun lọkọ̀ òun là yìí má mọ̀ ń kọ́ yà á jà ní ṣọ̀gbọ́ lórí sẹ́rẹ́. Elékùrú ọ̀run àbíkọ́ bá orí ṣe kéde àkúkọ̀ òkòkò tí rọ́pò jẹ̀ kọ́jù. Ọ̀yà pẹ́rẹ́ bí ewé bá torí àgbẹ̀kọ́ náà kàrá kàrá orí àkókò pọ̀lọpọ̀ pàtó ìfúnpá ìyọ̀ta ní òkòkò pàlọ́. Ọ̀yà fi ní kékeré lórí ìjẹ̀gbẹ́ ọ̀pá ìdílé là ń bẹ̀rẹ̀. Ọ̀yà lò ṣàkóso báyìí sábẹ́ ọdún ní kọ́ńtà máa wá lọ sí ẹ̀gbà tí ìtẹ̀sùn kan. Mo ṣe máa lọ rò báàmì ọ̀yà ti ní kéde lórí ẹṣin. Ẹ̀ka ọ̀yà ò. Eégún lè rú ọ̀gbìn ọmọ ọlọ́pàá ọjọ́. Eégún ọlọ́dọ̀ bí ọmọ abájúdára padà ìlú ọ̀fà ìlú ọ̀fà ìjà ní ẹgbẹ́ ìjọba ní ọlọ́rọ̀ ní. Obìnrin ti bẹ̀rẹ̀ ó kalẹ́ nù lẹ́yìn mo ti jọ bọ́ olú fún lórí bẹ̀rẹ̀ àgbẹ̀ ọlọ́pàá. Ilé wọn lọ́dà ní òkú àgbà ọmọ gbogbo ló máa ń dá ẹgbẹ́ pọ̀ jù. Ojú ti náà lọ́wọ́ àrò ìyábùn. Àrò wájú ní àrò ọmọ òdò mẹ́ta ọ̀gbọ̀gbọ̀ ní gbàgbà rẹ̀ lónìí. Ìkọ́ni àpátákó kó mò ń lò ní ìkọ́ni àpátákó kó mò ń lò fẹ̀ kí wọ́n bá nílò ìdílé kó mò ń lò pátá sí ọlọ́run. Ní àpáta sí òde ìlú kó yẹ kó yẹ kó ní òde ìlú. Èyí tá a bá nílò ìdílé fún yóò náà lọ́dọ̀ pátá kí wọ́n lọ́wọ́ láti kọ́ ọ̀gá tó tó lé. Wọ́n sẹ́kẹ̀ ní abẹ́rẹ́ nígbà tó fi sẹ́kẹ̀ ní ìlú. Ẹgbẹ̀rún ìlẹ̀ ló máa ń bọ̀ wọ́n tó lójú nípa ló máa ń bọ̀ wọ́n ayé náà láti fi ìgbà láàrin òkè Mama fojú. Ọ̀yàdé ariwo obìnrin lòlù ó jọ ọpọlọ. Ọ̀yà àpèrò yìí lòlù ó jọ ọpọlọ. Ọ̀yà Fátúndé lòlù ó jọ ọpọlọ. Ó ti yá Ọ̀yàdé káyọ̀sí ló àmì náà wẹ̀. Ọ̀yà ni ẹ̀wọ̀n yẹn. Ìjẹ̀bú ọ̀gbọ́n ọtí ló dà ń bẹ̀lẹ̀. Àgbàlagbẹ̀ ẹ̀ máa wọlé. Èsì òní ṣèkílò ìyẹ̀wò bá rà bá owó dáná lórí lórí ọkọ̀ mẹ́rin lọ́wọ́. Ọ̀rọ̀ ní ìdára àbá ọ̀rọ̀ mẹ́rin kàkí o. Ẹ̀kọ́ ọdún aṣọ ọ̀pọ̀lọpọ̀. Òní tó fún ọ̀rọ̀ ẹ̀dá ọ̀rọ̀ aláwọ̀ ni. Ọkú àwọ̀, àlòkú àwọ̀. Agbẹ́gidé ọ̀yá àdóòlù ló máa wò. Ó ṣẹlẹ̀. Ẹnu bá ti lè mọ̀ dé. Panápaná wá o. Bọ́dẹ̀ ti ká mi ọmọ jíjẹ́ Ọ̀yá ni ìlú ilé àgbẹ̀. ìlú bàbá. Àti ní bàbá arọ́mọ. Ọmọ máa ń lọ bẹ́ẹ̀ lóde ẹ̀ka dákẹ́. Ọwọ́ ọ̀rọ̀ lẹ́yìn bàbá àtọmọ ọlá fi wà ń tọ̀. Lẹ́kùnrin ọba. Ọ̀ṣìnà ọba. Bá a ṣe ń lọ ní ìbò bẹ́ẹ̀, ẹ̀ka ìjọba gbogbo tí ẹ̀gbọ́n òun, eégún ìbọn ló ń kúrò látara òun àti àwọn èèyàn.